Àwọn ará ọjà Bode ní Mọ̀lété fi gbéta bí iná ṣe ṣẹ́yọ lójijì. Àwọn olùgbé ìpínlẹ̀ Katsina kojú àwọn àgbésùmòmí padà, èyí lohun tí wọ́n sì ṣe fún wọn. Peller kó sí gbàgà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Báyìí fi gbéta lórí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ owó ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ táwọn àgbésùmòmí jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tí wọ́n tún kọ̀ láti yọ̀ǹda wọn. Àrùn kògbóògùn tún ti gbòde lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ìpínlẹ̀ pátápátá ló sì ti lọ́wọ́ ń bẹ̀ ọ̀nà tó wọ́n gbà wọlé ni ò tó nǹkan. Owó yíyá tí ààrẹ Tinubu yá kì í ṣe bàbàrà. Banki Àgbàyé ló sọ̀rọ̀. Kàrámọ̀ ní ìdánwò jáàmù fún àwọn akẹ́kọ̀ọ́ wa. Ilé-ìwé tí wọ́n bá fẹ́ wọlé sí ló yẹ kó máa ṣe ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́. Sowore ti sọ̀rọ̀ Báyìí fi gbéta lórí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ owó ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ táwọn àgbésùmòmí jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tí wọ́n tún kọ̀ láti yọ̀ǹda wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ owó ìtúsílẹ̀ fún àwọn àgbésùmòmí tó jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ Báyìí ló gbé fọ́nrán kan jáde níbi tó ti ń ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ owó ìtúsílẹ̀ fún àwọn èèyàn náà, ṣùgbọ́n àwọn agbésùmòmí tún kọ̀ láti dá àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà padà. Ó tẹ̀síwájú pé níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, ó yẹ kí ìjọba àpapọ̀ dá sí ọ̀rọ̀ náà kí àwọn ọmọ wa lè padà wálé láyọ̀ àti àlàáfíà. All right, so yesterday I got an information that the Oyo State government paid ransom money for the release of the children and teachers that were kidnapped on the 15th of May 2026 at Orire local government area in Oyo State. So it is said that the government paid ransom for the release of those children, but the kidnappers collected the money and have still refused to release those children. Today will make it 49 days in captivity, 49 days with those little children and their teachers in captivity. Tomorrow will make it 50 days with them there. And as of today, you can see all over the internet, nobody is really talking about the children anymore. Nigerians have moved on like they always do. Everybody have moved on from that topic. They are now talking about other trending issues. So everybody have moved on, right? We don't know how the children are faring. We don't even know if the children are still alive. We don't even know if they are still in Oyo State, if they have been moved to another country. We don't know what is the current status of the children. Right? Now, this brings us to what I told the Oyo State governor when we protested in Oyo State and he came out to address us on the 17th of June 2026. I told him something. I said, "Sir, we don't want this situation to be like Chibok." The Chibok children were kidnapped April 2014. Until today, 16 years later, the children are still in captivity. Some of them were freed 14 years later. Some of them were freed. Some of them never went back home because they were married off. Some of them were sold to other terrorist groups. They were forced to be wives. Some of them have even given birth to children for these kidnappers. 16 years later, they never went back to their family. Peller ti kó sí gbàgà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Ṣáájú ni ọ̀gá ọlọ́pàá Ọlátúnjí ti kéde wípé àwọn yóò máa fi ṣìkún òfin mú àwọn ọkọ̀ tí kò ní nọ́mbà ìdánimọ̀, léyìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀hún. Ṣùgbọ́n láìpẹ́ yìí la rí fọ́nrán kan tó gba orí ayélujára, èyí tó ṣàfihàn bí àwọn ọlọ́pàá ti dá Peller dúró lójú pópó tí wọ́n sì fi ṣìkún òfin mú un. Ohun tó mú káwọn aráàlú máa kọminú kò ṣẹ̀yìn bí ọ̀kan lára àwọn ọlọ́pàá náà ti fa ìbọn yọ lásìkò tí wọ́n fi ẹ̀sùn kan Peller. Wọ́n ní níṣe ló yẹ kí wọ́n bá Peller sọ̀rọ̀ tùbínùbíni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni, ṣùgbọ́n bí wọ́n ti fa ìbọn yọ jẹ́ ohun tó wò bójúmu rárá. This man no fire. This man no fire. He carry come for you and he collect my phone. He no say wetin he do. He no correct. He go carry my phone. He go grab am. You go know. Dey look. Wàhálà tó náà ní òní kúrò níbà Ọlọ́run bá ń gbọ́. Àwọn ilé ọ̀tẹ̀ ṣe bí ọlọ́pàá. You no even do like police. See how he go do. I no go gree jọ. He lock my clothes. He dey lock me. He dey fight me like say na my age mate. Peller. Peller. Why you go dey fight me like say I be your age mate? I even open the door. Àwọn olùgbé ìpínlẹ̀ Katsina ti súnkàn ògiri níṣe ni wọ́n yíjú padà sí àwọn agbésùmòmí. Wọ́n ní kàkà akẹ́kọ̀ọ́ má jẹ ṣèṣe níṣe la máa fi ṣàwàdànù ni. Àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Dansaria ní Màlúfàṣì ní ìlú Katsina, àwọn ni wọ́n pa 4 lára àwọn agbésùmòmí tó wá ṣe jàǹbá ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ṣojú mi kòrò ló ṣàlàyé wípé ṣàdédé làwọn jàǹdùkú yìí ya wọlé lọ́jọ́ ìṣẹ́gun, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lákọlákọ láì wojú ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí àwọn jàǹdùkú yìí tí wọ́n ń dà wọ́n láàmú lóòrèkóòrè, òun ló jẹ́ kí àwọn aráàlú náà yíjú padà sí wọn, lẹ́yìn tí wọ́n mú 4 balẹ̀ lára àwọn jàǹdùkú náà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn agbésùmòmí náà gbẹ̀mí èèyàn 4 padà nínú ìlú, táwọn kan sì farapa yẹlẹyẹlẹ.
ó tẹ̀síwájú pé nígbà tí ojú ogun le táwọn aráàlú ò sì gbà fún wọn mọ́ níṣẹ́ làwọn jàǹdùkú yòókù fẹsẹ̀ fẹ́ dànù ni. Iná tó ṣẹ́yọ ní ìlú Ìbàdàn ní ọjà Bode ti mú kí àwọn ará ọjà ó bara jẹ́ púpọ̀. Àgbọ́ pé ọjọ́ Ẹtì Friday ọjọ́ 3 oṣù keje ọdún tí a wà yìí ni iná ọ̀hún ṣẹ́yọ nínú ọjà Bode ní Mọ̀lété ní ìlú Ìbàdàn. Àwọn ará ọjà sì ti bara jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ṣàlàyé wípé ṣàdédé ni iná ọ̀hún ṣẹ́yọ nínú ṣọ́ọ̀bù kan tó sì ti ń ràn ká títí tó fi jó yíká inú àwọn ṣọ́ọ̀bù yòókù nínú ọjà ọ̀hún. Gbogbo àwọn ọjà olówó iyebíye sì jóná mọ́lẹ̀ ráúráú. Ohun tó yà wá lẹ́nu ni pé kò tí sẹ́ni tó lè sọ ibi tí iná ọ̀hún ti ṣẹ́yọ àbí bí ó ti ṣẹlẹ̀ gan-an ní pàtó. Níṣe ni gbogbo èéfín gba gbogbo inú ọjà ọ̀hún tó ní kálukú sí ń sásàlá fún ẹ̀mí rẹ̀. Gbogbo ìsọ̀ àwọn eléwé ọmọ ló jóná mọ́lẹ̀ ráúráú. Àwọn onírẹ̀sì àwọn aláṣọ náà gbẹ̀yìn níbi ìṣẹ̀lẹ̀ yìí o tí wọn kò sì rí nǹkan kan mú jáde. Banki Àgbàyé ti sọ̀rọ̀ lórí bí àwọn aráàlú ti ń kọminú bí ààrẹ ti ń yá owó lọ́pọ̀ ìgbà. Ọ̀pọ̀ ìgbà ni ààrẹ ti kéde owó yíyá tí owó náà kì í dín ní bílíọ̀nù. Èyí ló mú kí Banki Àgbàyé kó fi ọ̀rọ̀ náà nílẹ̀ wípé Nàìjíríà kò ní ìṣòro àpọ̀jù owó yíyá o àbí gbèsè kan tó jẹ́ bàbàrà, ṣùgbọ́n ọ̀nà tó wọ́n gbà wọlé fún orílẹ̀-èdè wa ló kéré jọjọ. Ó ní òun fi àsìkò yìí rọ ìjọba Nàìjíríà láti túbọ̀ fẹ́ ojú ọ̀nà tó wọ́n lè máa gbà wọlé fún un. Omoyele Sowore ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó máa gbé bóun bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ohun àkọ́kọ́ tó lòun ó ṣe ni láti fòpin sí ìdánwò àṣewọlé èyí tí wọ́n ń pè ní JAMB Joint Admission and Matriculation Board nílẹ̀ wa. Ó ní àwọn olóyè fásitì ló yẹ kí wọ́n máa ṣe ìdánwò àṣewọlé èyí ó wù fáwọn akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ wọ iléèwé wọn. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn náà àti olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹ̀sìn ẹgbẹ́ òṣèlú AAC Omoyele Sowore tún ṣàlàyé wípé ṣíṣe ìdánwò JAMB kò yẹ kó jẹ́ dandan àbí sísí ìlú pẹ̀lú ipá èyí tí wọ́n ń pè ní àgùnbánirọ̀. Kò sí ìdí pàtàkì kan láti máa ṣe ìdánwò JAMB fún àwọn akẹ́kọ̀ọ́ nítorí ó ti ń jọ bí ìgbà téèyàn bá mọ̀ọ́mọ̀ fi máàkì já àwọn ọmọ dànù lásán ni. Púpọ̀ lára àwọn ọmọ wa ló nífẹ̀ẹ́ sí ìwé kíkà ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀míràn bá ti ṣe ìdánwò JAMB tí kò sì mú un níṣe ni gbogbo rẹ̀ máa sún wọn láti tẹ̀síwájú ni. Iléèwé tí àwọn akẹ́kọ̀ọ́ bá fẹ́ wọlé sí àwọn ló yẹ kó máa ṣe ìdánwò fún wọn ní ìlànà tó bá wù wọ́n. JAMB wrote by shading papers. Now we have what they call the CBT, yes, right? CBT. So tell me, please, can JAMB please tell me why can a child not just write a JAMB exam and click finish, submit, then print exam results? Why? I mean, it's computer, right? This is not rocket science. We write exams online every time. You finish your exams, you click, and it gives you your result. And again, why is JAMB making it very hard that, you know, when your results comes out, they don't tell you what you failed and what you passed. They just tell you scored 224, 225. That's because it's fraud. It's fraud. No accountability. Remember what happened last year? Where, you know, so now the backstory to that, what happened last year was the fact that some parents paid for special centers right now, which the JAMB never even bothered to investigate. And you know what special centers does, where they get machineries to come right. And you see, that's why a parent can come out and tell you, oh, I know my child. My child scored 300 and something. Why did you guys give him 100 and something, right? And what did JAMB do? JAMB didn't even investigate. They went and reshuffled and people that got 168 started getting 300, 200 and all of that. And nobody called out JAMB. Now that we have cut off 150, you know, so, usually used to be 200. Yeah, so you get that kind of situation when nobody's calling out JAMB. So I feel JAMB, I agree with Sowore on this one. Scrap JAMB, less institutions actually be the one to actually determine. Ẹ̀gbọ́n ṣé lóòótọ́ náà àwọn kan ní àrùn kògbóògùn lórílẹ̀‐èdè Nàìjíríà? Àjọ tó ń rí sí ètò ìlera ti kéde wípé kí àwọn ọmọ Nàìjíríà máa ṣọ́ra ṣe níbikíbi tí wọ́n bá wà o. Wọ́n ní láìpẹ́ yìí ni wọ́n jáde láti lọ ṣàyẹ̀wò fún àwọn ará ìlú ṣùgbọ́n ohun tí wọ́n bá pàdé lójú náà kọjá àfẹnusọ. Wọ́n sì ti kéde àwọn ìpínlẹ̀ tí wọ́n ti lọ́wọ́ nínú àrùn kògbóògùn HIV yìí. Wọ́n ní ìpínlẹ̀ Benue àwọn èèyàn 191,756 ló ti kó àrùn náà. Ní Akwa Ibom èèyàn 159,262 ló ti kó. Ní ìpínlẹ̀ Èkó èèyàn 137,040 ló ti kó àrùn yìí. Ní ìpínlẹ̀ Rivers èèyàn 88,560 ló ti kó àrùn yìí. Ní Nasarawa èèyàn 66,283 ló ti kó àrùn yìí.
ní ìlú Àbújá èèyàn 61,105 ló ti kó àrùn náà. Ní ìpínlẹ̀ Kaduna èèyàn 58,457 ló ti kó àrùn yìí. Bẹ́ẹ̀ ni Cross River èèyàn 58,046 ló ti kó àrùn náà. Ní Enugu èèyàn 55,637 ló ti kó àrùn yìí. Ní Anambra èèyàn 53,462 ló ti kó àrùn yìí. Ní Delta èèyàn 52,731 ló ti kó àrùn náà. Ní Taraba èèyàn 51,462 ló ti kó àrùn yìí. Ní Imo èèyàn 47,417 ló ti kó àrùn yìí. Ní Plateau èèyàn 44,228 ló ti kó àrùn yìí, léyìí tó já sí wípé gbogbo ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá ló ti lọ́wọ́ nínú àrùn yìí o. Púpọ̀ nínú wọn ló sì ti lu ìgbàdí àrùn HIV. Wọ́n sì ṣe ìkìlọ̀ wípé kí oníkálùkù tètè lọ ṣe àyẹ̀wò ara wọn kó tó pẹ́ jù. Fún àkọ́tún ìròyìn ẹ tẹ̀lé wa lórí ìkànnì Yorùbá Space TV lórí ayélujára Facebook àti YouTube. Tèmítọ́pọ̀ àṣà ló ń jábọ̀ ròyìn sí ìgbọ́ yín.